Ah, jàgínní jàgínní kútúpà ẹṣin dòńdó jàgínní jàgínní kútúpà ẹṣin dòńdó. Ẹ máa wí pé èwo tún ni rolling Jesus tún gbé wọlé yìí. Èmi mà kọ́ ọ èmi kọ́ ó funny thinker ni òun ló ń ṣe jàgínní jòlò tó ń ṣe ọlọ́run mọ́ ẹ fún Alfasuna. Ẹ máa wò pé kí ló dé, kí ni ó ṣẹlẹ̀, kí ló pa funny thinker àti Alfasuna pọ̀ tó fi ń yọ̀ ọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Saheed Òṣùpá. Ẹ wò nínú fídíò náà lẹ́ ó ti rí o. Ṣe rí fídíò yìí ó lágbára gbọ́ngbọ́n kan sí gan. Ó ṣe fídíò àkọ́kọ́ fún, ẹ máa wò ó ṣe fídíò kejì fún, ẹ máa wo méjèèjì papọ̀ bẹ́ẹ̀ ṣe ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, méjèèjì ni mo kó wá fún wa. So nínú fídíò àkọ́kọ́ yẹn ló ti yọ Alfasuna. Ohun tí Alfasuna ṣe fún bóyá ó ṣẹ́ ti tẹ́lẹ̀ ni o tó wá fi ń yọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Saheed Òṣùpá. Nínú fídíò ilẹ̀ ó ti mọ̀. Fídíò kejì yẹn kò ṣe má gbọ́ ni mo fẹ́ jẹ́ kádìjọ wò ó kájọ kíyèsí torí pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan wà ń bẹ̀ tí mo fẹ́ jẹ́ kájọ fa kò mú òkun ẹ̀ yọ. Ṣùgbọ́n ohun tí funny thinker rí lọ́bẹ̀ gan pàtó tó fi wá ro ọwọ́ nínú fídíò ìlà ó ti rí o. Ẹ jọ̀ọ́ bá mi share, ẹ jẹ́ kó lọ viral gan, yóò dára fún wa. Ó yá lókè lọ. Ẹ kú jíjẹ́ àsìkò yẹn lára wa. Ọ̀rọ̀ lórí ọmọ kan tí wọ́n ń pè ní Alfasuna ni mo fẹ́ sọ. Àkọ́kọ́ náà ọ̀rọ̀ sẹ́nìkan mọ́ yọ torí bó ṣogún ọdún sí gbogbo èèyàn ní ọba. Ọlọ́run ló mú ọ o. Kìí ti ẹ sọ Ọlọ́run nìkan, orí mi gan wà lára àwọn tó mú ọ. Because ẹ rí ọmọ yìí, alábòsí ẹ̀dá ni. Alábòsí ayé àtọ̀run níbẹ̀ ṣe ń wò. Kò sí ọ̀rọ̀ kan tó lè fa èmi yàtọ̀ fún pé bóyá ó tiẹ̀ tó wá jálábòsí ó kórìíra mi débi pé n ò sì mẹ́rí o n ò rírí ní ìgbésí ayé wọn bá pàdé níbi kankan rí bóyá ṣe rún mú bí kankan fọbọ́ yẹn alábòsí ayérayé ni tó yẹ ló fi jẹ́ pé n tó ṣẹlẹ̀ sí yẹn n ti ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ yẹn ó dùn mọ́ mi nínú débi pé èmi ìka n ti ń ṣẹlẹ̀ sí yẹn dùn mọ́ mi nínú débi wípé kóun náà fíìlì hìtì pé kí gbogbo ayé ọ̀dẹnubó òun nìkan kó fíìlì ẹ̀ ó ti má wa lára kò ní ìtumọ̀ ẹ̀ka lápọ̀dọ̀ ti wá ń bì mo mọ́ ní 7,000 comment tó yẹ pé èpè rẹ̀ ní gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ ìta bá sọ sínú oko ara lolúwere fi san mi mọ́ ní 8,000 comment tó sì jẹ́ pé èpè burúkú ni ó jẹ́ gbogbo ẹ̀ délẹ̀. So kí ni wọ́n fẹ́ sọ ń pa ọ̀rọ̀ ọmọ jákujàku tí wọ́n pè ní Alfasuna ni pé kò sígbà kan tí ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ nípa mi lórí ẹ̀rọ ayélujára mo jàre ni o mo jẹ̀bi ni o kò tiẹ̀ wá ní ṣèwádìí láti akẹ́gbẹ́ fọ́tò mi sókè ni gbam ó ti bẹ̀rẹ̀ sí ní dá mi lẹ́bi ní ẹnujọ́ mẹ́ta yí ọ̀rọ̀ kan tí ìyá ìyá tó bímọ ẹ̀sẹ̀ kan bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ rẹ̀ ṣépè láì ṣe mi tí gbogbo èèyàn sì ń dá yára lẹ́bi pé kò yẹ kí ọmọ gbé ọmọ ọlọ́mọ ṣépè bẹ́ẹ̀ ǹjẹ́ mọ̀ pé olórí burúkú yìí tún dá mi lẹ́bi ní ọmọ onírun mú bí kankan fọbọ́ yẹn ọmọ àlè ọmọ jákujàku yẹn. So ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ tí láàrin òun àti àwọn olórin kan lẹ́nujọ́ mẹ́ta yìí lánàá ni mò ń scroll ní orí TikTok ni mo bá pàdé fọ́nrán kan tó ṣe tó gùn gbọ́ọ̀rọ̀ báyìí wọ́n ní wádìí ohun gbogbo dájú kó sì di eléyìí tó jó ti tọ́ ọbẹ̀ mu èmi ń kú farabalẹ̀ gbọ́ gbogbo fọ́nrán ọ̀hún ó gùn gan o bóyá bí over 90 minutes ṣe bá rí àwa nítorí pé bóyá ọjẹ́ olórí kóòsà ká má sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ lọ ọmọ wọn jẹ̀bi bọ́rọ̀ tí wá ṣe rí nù the fact pọ̀ jẹ́ olórí kórí the fact pọ̀ jẹ́ wèrè èèyàn kò mí ìgbẹ́ bóyá ká má sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ ọmọ súnà àbí kí wọ́n pè kò jẹ̀bi ìdí sì rè ṣe rí gẹ́gẹ́ bí ọmọ tálíkà tí ó kàn fi ṣàbòsí nínú ẹjọ́ tí ń rò yẹn òun ni láti máa sọ wípé mo nífẹ̀ẹ́ King Dr. Saheed Òṣùpá ọba orin mo nífẹ̀ẹ́ kìnnì kan ọba orin o ò nífẹ̀ẹ́ anybody ọ̀gbẹ́ni n tó jẹ lòun wá káàkiri n tẹ́mi máa ń sọ fún everybody nìyẹn ọmọ tálíkà dàbí kìnìún agínjù ni ó yàtọ̀ sí kìnìún inú zoo èyí tí wọ́n ṣe lọ́jọ́ síbì kan tọ́jà wípé ó ti mọ táìmù tí wọ́n gbóúnjẹ àárọ̀ wá gbóúnjẹ ọ̀sán wá gbóúnjẹ alẹ́ wá kìnìún inú agínjù ọjọ́ 5 straight ó lè mọ́rin tí ó jẹ. So we are built for survival in bá a ṣe survive là ń wá káàkiri torí ẹ̀ ni èmi fi máa ń sọ wípé mi ò nífẹ̀ẹ́ anybody o ní tẹ́mi ó jẹ lèmi wá káàkiri o so tí n bá dọ́dọ̀ rẹ n ti ń jẹ ni mo wá tí n bá dẹ̀ ti ń rí of course màá wà pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ìwọ ló ń wẹ́ tí ó lóyà sí ẹ táyé ó fi tán ìwọ ló ń wá yẹn káàkiri wàhálà wà àtàwọn ẹbí ẹ̀dẹ̀ nìyẹn èmi ń wá nǹkan tí máa jẹ káàkiri gẹ́gẹ́ bí kìnìún agíjù ni so òun wá ń tó jẹ káàkiri ni ń tó jẹ lọ wá dọ́dọ̀ àwọn Òṣùpá kèé ṣe kẹ́ mo nífẹ̀ẹ́ wọn dúdúdúdú mo nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn kò sí èèyàn mọ́ nínú ẹbí tiyín ṣe ẹ̀yin èyí nífẹ̀ẹ́ ara yín nínú ilé tiyín ni ìwọ ò lè nífẹ̀ẹ́ àbúrò bàbá tiẹ̀ àbó ò lè nífẹ̀ẹ́ kò sí ọkọ mi olórin kankan tí ń kọ fújì lẹ́gbẹ̀ẹ́ lé ọ̀dọ̀ yín tó lè nífẹ̀ẹ́ so ẹni tó ti lórúkọ tó ti lówó tó ti ní nǹkan kan sí ẹni láti lọ kọ́ bí ẹ ṣe máa ń sòótọ́ ọ̀rọ̀ torí ẹ̀ lẹ́ẹ̀ fi lè nífẹ̀ẹ́ tèmi ẹ̀ lè láìkì èmi because èmi I'm a very blunt person
sàn láàrin àjẹ́ ni mo ní pẹ́kọ̀ọ́ sàkátà pàálàgbà àṣetọ́ tó bá ti ń yọ̀ bọ́lọ́bọ́lọ́ àrùn ní bẹ́ẹ̀ ó ní mo nífẹ̀ẹ́ mọ gbogbo àwọn tó bá ti wá lọ́ tí wọ́n ti làmìlaka ni wọ́n máa ń nífẹ̀ẹ́ olóbùsàn ni ọ irun mú ẹ bí kankan fọbọ́ àfi bí kankan àbókí ó lè gbogbo àwọn tí wọ́n bá ti lówó lọ́wọ́ òun ni wọ́n máa ń nífẹ̀ẹ́ ní tiẹ̀ gbogbo àwọn tó ti lówó tí wọ́n ti jẹ́ ní ìlà àwùjọ ni wọ́n máa ń nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn ni wọ́n máa ń nífẹ̀ẹ́ dúdúdúdú ẹ má dá lóhùn jàre kó jẹ́ bí ṣùgbọ́n alábòsí ni ní tí ọ̀jẹ̀ ni ń wá kó wá mọ bí ó ṣe sọ torí pé kẹ́ ẹ má bàa bú báwa ṣe rí kíló kan rú tiwa pẹ̀lú bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ sẹ́yìn má tà ní ìwọ àmọ́ bá rú tèmi kéde bá post fídíò àwọn èèyàn sọ̀ nǹkan tó yẹ kó jẹ́ pé èmi o whenever I need anything I post my account number ní tẹ́ bá fẹ́ sọ lẹ́sọ̀ọ́sẹ̀ ní ẹnujọ́ mẹ́ta tí mo post account number tẹ́yàn máa rà lágbàlódé tí ń ṣẹ́wú lọ́dọ̀ rédíò ní ìkí bẹ́ẹ̀ sí ní sunkún káàkiri gbogbo orí ẹ̀rọ ayélujára pé àbúrò yín ó tún ti gbé bára rẹ̀ dé o ó ti ṣe bá èmi ò ní ẹni tí mo fẹ́ lọ pé èmi ti ṣe gbogbo èèyàn tán so wọ́n bí lífù pàwọn ti lè block mi everywhere ẹ̀ẹ́dẹ̀ lè block mi lọ́dọ̀ àwọn ará social media tẹ́jẹ́ fáǹsì wa tẹ́jọ́ jẹ́ fáǹsì gbogbo wa àtiwọ́ tó ń kọ́ ni o àtiwọ́ tó ń ṣe rédíò àtiwọ́ tó ń jó gbọ́ aráàlú ni gbogbo wa jọ ń ṣe tá ń ṣe fún so àwọn ní fáǹsì gbogbo wa ó lè block mi mbẹ̀ ọ̀dọ̀ olówó ẹgbẹ́ ẹ̀ ló ti lè block mi so if I need anything I post my account number kò dẹ̀ sí tó bá ṣe sí so tẹ́ so eléyìí alábòsí ni ẹ̀rù ń bà wípé tó ń bá post account number òun ṣe gbogbo nǹkan tó ń pass through yẹn he has been passing through things according to him for like a while so ẹ̀rù ń bà pé tó ń bá post account number òun wọ́n lè máa bú òun wọ́n lè máa ṣe gbá kí ló kan rú tèmi pẹ̀lú pé rú ti ní ó sọ̀rọ̀ tá a lẹ́yìn sẹ́yìn mátà ni àti jẹ́ta tẹ́yàn máa rà àgbàlódé tí ń ṣẹ́wú lọ́dọ̀ rédíò ní ìkí tí ń sunkún káàkiri sẹ́ẹ̀rì kí n dáwọn lóhùn ṣé rú tèmi ò sí wá kọjá gbogbo yẹn so èmi ti ó ní preparedness ni wọ́n ń pè ó níbi tó ti máa prepare mind ẹ̀ dé nínú entertainment industry tó yẹ pé kò sí anything tó máa ṣèkì ẹ mọ́ ìtìjú òtajà tá a gbé dání yìí ìtìjú òta so olóńgọ sábẹ́ olókìkí kan olóńgọ sábẹ́ olórin kan pé bóyá o lè máa fi wọ́n ṣe backing pé tó bá ti wá nídìí owó kan o lè máa bá wọn sọ àwítà ìwé òní ìwé tẹ̀lé yẹn torí pé èèyàn ló lọ o lè ní torí pé ló lọ náà wà lára rẹ̀ kí ló dé tó yẹ pé ńgbà tí o sọ pé tẹ̀lé yẹn torí pé èèyàn ló lọ kí ló wáyé tó yẹ pé ńgbà tó o bá nídìí bùkátà kàbọ̀ wà nù yíṣù kan tó rí kó àyàwó o ṣe máa pè o ṣe máa sọ fún ńgbà tó lè tẹ̀lé yẹn torí pé ló lọ. òye tó lè mú sọ fún iṣẹ́ rí gbogbo wa pátápátá là ń tẹ̀lé ra wa nítorí nǹkan kan àbí mi lèkélèké ò tó yọ ọlọ́run tẹ̀lé mọ́ ẹ lóyún nítorí kálukú ó jẹ ní wá gbogbo wa là ń tẹ̀lé ra wa nítorí nǹkan kan àbí mi ẹni tí ò tẹ̀lé yẹn nítorí pé kí wọ́n lè fún lówó ó ń tẹ̀lé yẹn nítorí pé ẹni yẹn ní orúkọ tó ń bá dẹ̀ fi súnmọ́ òun náà máa lórúkọ látara rẹ̀ òun máa mọ àwọn tó lórúkọ sún òun máa gbàgbé yẹn blow bí àwọn sport doctor ṣe tara pàṣọ blow táwọn tí lẹ́dà tara pàṣọ blow táwọn nǹkan tí wọ́n tara ara wọn blow bẹ́yẹn so o máa lórúkọ so nǹkan tó yẹ kó o fowó rà òun gbà lọ́fẹ̀ẹ́ true wípé o súnmọ́ wọn bí wọn ò tiẹ̀ fún ẹ lówó àbí ṣe o mówó lọ bẹ̀ kó o fẹ́ feature Saheed Òṣùpá só lòun ò feature rẹ ni ṣùgbọ́n o ò lówó lọ́wọ́ tó fẹ́ fi feature ẹ̀ òun ni mo fi sọ nípa ọ̀rọ̀ àwọn tí lẹ́dà àti àwọn Táyé Currency ń gbà yẹn pé Táyé Currency ò jẹ̀bi ẹni kankan everybody are moving close to him láti táàpù lára pé ojo lórúkọ ni nobody can say mo like wọn ni mo ṣe ń súnmọ́ wọn torí pé o like wọn kí ni kò séèyàn létí mọ́ tó lè like àbí so let's be blunt ẹ̀ ká lọ kọ́ bí wọ́n ṣe ń bára wa sòótọ́ ọ̀rọ̀ èmi ó já yín tẹ̀ èmi ó bá yín sòótọ́ ọ̀rọ̀ kò dẹ̀ sí nǹkan tẹ́ ṣe sí àìmọye gbọ́ ìsọ yìí táwa ti gbọ́ lóríṣiríṣi lórúkọ tiwa mọ̀ pé fọ́nì ti ń kà síbì kan ẹni tó fẹ́ bà mí jẹ́ fún yẹn olówó ẹgbẹ́ tó fẹ́ bà mí jẹ́ fún yẹn èmi ti bàjẹ́ lọ́wọ́ ẹ̀ o nídìí àti try láti bà mí jẹ́ níbì kan èmi fúnra mi ti bára mi jẹ́ ń bẹ̀ ìwé gbọ́dọ̀ sọ pé èmi mo dẹ̀ bára mi jẹ́ o èmi ti ibi tó ti fẹ́ bà èmi jẹ́ yẹn èmi ti bára mi jẹ́ ń bẹ̀ nígbà tó lówó ẹgbẹ́ ò bá kọ́pù èmi ti bójú ẹ̀jẹ̀ fúnra mi kí ló wá fẹ́ ṣẹlẹ̀ so kò nídìí pé pẹ́pẹ́ fúru kankan kò sẹ́ni bọ́dì tó ń bọ̀ láti wá assist anybody ọlọ́run ló ń help gbogbo wa so bóyá jẹ́ nìyẹn if I need anything 10 times tomorrow I'll still put my account number online kò dẹ̀ sí ẹ̀ka tẹ́ ẹ ṣe sí so báwọn kìíní yẹn ṣe rí nìyẹn but eléyìí ó ń gọ sí ọ̀dọ̀ ẹni tó lówó tó lórúkọ tó lókìkí láti mú ẹ fi wọ́n ṣe godfather so that whenever tó bá run into trouble monetarily a lè máa rí owó gbà lọ́wọ́ wọn but ọlọ́run mú bóyá àwọn yẹn kì í fún lówó and then òkìkí tó tún lòun tún lè máa wá side by náà torí ẹ̀ mo fi máa ń sọ fún yín ẹ̀yin tí ẹ lọ máa ń gọ sí abẹ́ ìyẹn wípé jọ kí n tiẹ̀ máa bá yín rìn mo nífẹ̀ẹ́ yín ni mo nífẹ̀ẹ́ kí ní gan kó lè padà pé yín because àwọn tẹ̀ ń lọ bá yẹn wọ́n mọ̀ ń tẹ́ ẹ wá wọ́n mọ̀ wípé kì í ṣe ń tẹ́ ẹ wá gangan nìyẹn is that you want to tap from his glory or you want to be taking money from him so is that one of the two ẹ̀yin náà wá obi tọrọ rẹ̀ wá já sínsìn according to his explanation ó ní Saheed Òṣùpá yìí fóun lówó ṣùgbọ́n tí ẹlòmíì bá fẹ́ fún òun lówó tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún òun tó yẹ pé iṣẹ́ tí wọ́n bá fẹ́ gbé fún òun yẹn tó bá against nǹkan tí Saheed Òṣùpá believe nú ẹ̀ Saheed tún máa sọ fún òun pé kó mọ̀ ṣe
so pé wọ́n dẹ̀ fẹ́ fóun lówó níbi tí why do you have to tell him ó lóun lóyà ní kí ló ń jẹ́ dàbí wèrè lélẹ́yìn ni ó nídìí owó ní ìkẹ́kọ̀ọ́ sí lóyà sínú yẹn ok ẹni tó wà pẹ̀lú kèé fún ẹ lówó according to you ẹlòmíì dẹ̀ fẹ́ gbéṣẹ́ kan fún ẹ ó ní nígbà kan àwọn ará London kan pé kí òun ó kó kámẹ́rà kóun lọ interview Muri Thunder ó ní wọ́n dẹ̀ sọ pé iye tóun bá fẹ́ gbà kóun ó sọ ó lóun bá tún sọ fún Saheed Òṣùpá ẹni Saheed Òṣùpá wá sọ pé kóun ó mọ̀ ṣe o tó bá ṣe máa bínú sí ẹ o lóun ò bá tún ṣe ó nídìí owó nìyẹn ìwọ ponú nìyẹn ìyàtọ̀ ń bẹ́nu tẹ́ǹpẹ̀ ní loyalty àti kéèyàn ó gọ̀ ìyàtọ̀ ń bẹ́nu loyalty àti stupidity ọmọ tálíkà aláìní we are built for survival not for all this nonsense useless loyalty eléyìí tí ẹ̀ ń gbé lérí káàkiri tí n bá wà lọ́dún ẹ torí tí n bá rí jẹ ni mo fi wà lọ́dún ẹ mi ì mọ̀ ń pa ẹ̀ ẹbí bàbá wa Débísí ọmọ ọlọ́pàá èèyàn lókè Ìbàdàn tí n bá ti lọ lé wọn ìtọrọ owó lọ́wọ́ wọn níláyé ṣùgbọ́n ọjọ́kọ́jọ́ tí wọ́n bá ti pè mí wá sílé wọn báyìí kì í less than 150k tó máa ń fún mi ọjọ́ tẹ́mi àti ẹjọ́ máa fojú kanra nínú ìgbésí ayé first time tí máa kọ́kọ́ rí wọn tẹ́ ní gbé kí n wá mo sọ fún wọn mo ní bá mi àtẹnujẹ ni mò ń bá káàkiri o nǹkan tí máa jẹ ni mò ń wá ká o nǹkan tí èmi ó jẹ lèmi ń wá ká o ṣé máa rí ní apá ọ̀dọ̀ yín bí bàbá ní òsì ní pàdé tí ó jẹ ọ́ so bẹ́ẹ̀ yẹn ṣe máa ń rìn nìyẹn wàá rìn straight forward ní dọ́dọ̀ olúwa ń sẹ́ kí mo sì nífẹ̀ẹ́ yín ni o mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn ìwọ nífẹ̀ẹ́ bàbá tiẹ̀ ni ṣe ìwọ ọ̀gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìyá tiẹ̀ àbá àwọn ẹbí yín ẹ̀yin ò ní bí àbúrò ìyá àbábúrò bàbá tẹ̀lé nífẹ̀ẹ́ so ẹyẹ mọ̀ parọ́ fúnra yín bí ìkìnnìún inú aginjù ni wọ́n fi ọmọ tálákà wé in tí ẹ jẹlẹ̀ ń wá káàkiri is based on how to survive ní o like anybody òun wá bó ṣe fẹ́ grow látara wọn ni at the same time ó dẹ̀ ń wówó in tó wá jẹ́ kó dìjà ń sìn ní wípé torí pé o kì í rówó látọ̀dọ̀ Saheed Òṣùpá kì í fún ẹ lówó according to you kò kì í fún ẹ lówó and at the same time ẹni tí àwọn míì tí wọ́n bá tó wá fẹ́ fún ẹ lówó in tí wọ́n bá fẹ́ jẹ́ kó o ṣe ó tún against nǹkan tí Saheed Òṣùpá nífẹ̀ẹ́ sí so kò tún ní fẹ́ yẹ kó o ṣe ó dẹ̀ sọ pé okay based on pé olóyà sí o kì í ṣe so ó mì pé o lose home and away ẹni tó olóò nífẹ̀ẹ́ sí èfún ẹ lówó àwọn míì láti ta tí wọ́n nífẹ̀ẹ́ tiẹ̀ tí wọ́n fẹ́ gbéṣẹ́ mi fún ẹ láti ṣe iṣẹ́ yẹn kò ní dùn mọ́ ẹni tó pé o nífẹ̀ẹ́ sí nínú so kò ní fẹ́ jẹ́ kó o ṣe meanwhile iṣẹ́ yẹn ó yẹ kó o rówó ń bẹ o so o wá ń lose both side o kì í rówó lọ́dọ̀ ẹni olóò nífẹ̀ẹ́ sí o dẹ̀ tún kì í rówó láti apá ọ̀dọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ tiẹ̀ náà because o ò ní lè ṣe tí wọ́n fẹ́ jẹ́ kó o ṣe so you just have to stand on your own ọ̀gbẹ́ni onírun bíi kankan fọbọ́ yìí you have to stand on your own àwọn òní torí pé bóyá o jẹ́ èèyàn burúkú kádà ẹlẹ́bi o jẹ̀bi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣùgbọ́n bí tó ti ṣàbòsí ni láti mọ̀ sọ wípé mo nífẹ̀ẹ́ wọn dúdú kò sẹ́ni tó nífẹ̀ẹ́ nìkankan níta anybody ó jẹ ní wákàkiri ní tí gbogbo ọmọ tálíkà ó jẹ ló ń wáká kò sẹ́nibọ̀dì tó nífẹ̀ẹ́ anybody ní tí a jẹ là ń wáká ìwọ tó ń sọ̀rọ̀ ọ̀fẹ́ tó tún sọ̀rọ̀ owó at the same time ṣé ìfẹ́ àtowó wọ́n jọ wà nínú kàtígórì kan náà ni ọ̀gbẹ́ni bára rẹ̀ sòótọ́ ọ̀rọ̀ you can stand on your own o ti bẹ̀rẹ̀ comedy for years ṣùgbọ́n ojú kòkòrò olè àtẹnujẹ máa gọ sí abẹ́ eléré máa gọ sábẹ́ olórin káàkiri pé bóyá àwọn ni wọ́n sọ mí déèyàn àwọn ni wọ́n gbé mi dókè nkẹ̀kẹ̀ òun ló sọ ẹ́ di ẹni akúrẹ̀tẹ̀ tó wà ń bẹ̀ dòní ń ló sọ ẹ́ di ó ti wà ń bẹ̀ tipẹ́ tẹ́ ẹ bá ti rí mi ń bì kan tẹ́ ẹ bá ti rí mi ń bẹ̀ mọ́ mi ò sí ń bẹ̀ mọ́ nìyẹn tẹ́ ẹ bá ti rí mi ń bì kan tẹ́lẹ̀ tẹ́ ẹ bùṣe gàdà bùṣe gèdè tó bojú wò bojú rí tẹ́ ẹ rí mi ń bẹ̀ mọ́ èmi ò sí ń bẹ̀ mọ́ nìyẹn ibi tẹ́mi ò bá ti sí wọn kì í bá mi ń bẹ̀ mi ì sí ń bẹ̀ mọ́ èmi èdè ẹsẹ̀ tí ò ní sí ń bì kan mọ́ tí ó tún wá mọ́ gbọ́ pé kí ẹ mọ̀ kí mo ti kú òun bẹ̀ tá lẹ́yìn tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀ kí mo ti kú òun bẹ̀ ojú ẹsẹ̀ náà máa sọ pé mi ò sí ń bẹ̀ mọ́ mo ti change location mi ò sí ń bẹ̀ yẹn mọ́ èwo yẹn bá mi fà à ń sọ̀rọ̀ àmọ́ wa ń gọ sábẹ́ ẹ̀fẹ̀ mo ní ó kàn ń fi ọ̀rọ̀ onífẹ̀ẹ́ dé yẹn òfin wojú àánú ni public sympathy ló ń wá ọ̀gbẹ́ni in tó máa jẹ ló ń wá o ò nífẹ̀ẹ́ anybody which is not wrong because ní tẹ́mi náà jẹ lèmi náà ń wá káàkiri kò wrong but stand on your feet ó ti dàgbà àgbàlagbà ní ẹ ó ti ń bímọ lé mọ́ ó ti dàgbà ó dẹ̀ ti bẹ̀rẹ̀ comedy yìí ti pẹ́ ọ̀gbẹ́ni onírun mú bí kankan fọbọ ọmọ jàkùjàkù tẹ̀ ń wò yìí láti orí fóònù oníbọ́tìn itel ni mo ti máa ń wò ń gbà yẹn o ọmọ jàkùjàkù tẹ̀ ń wò yìí mo ti máa ń wò láti orí fóònù itel ni èmi ti máa ń wò for years in tó jẹ́ kó wà nípa akúrẹ̀tẹ̀ dòní torí pé o lè dájú sí ara rẹ̀ tẹ́ẹ̀kì ni wọ́n ti try láti bà mí jẹ́ káàkiri ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn nígbà tí wọ́n bá máa dé ọ̀dọ̀ ẹni tí wọ́n ti fẹ́ bà mí jẹ́ wọ́n á rí i pé mo ti bàjẹ́ ńbẹ̀ tẹ́lẹ̀ mo disappoint wọn èmi kà ẹ wọ́n ṣẹlẹ̀ wọ́n try láti bà mí jẹ́ níbì kan ṣùgbọ́n nígbà tí wọ́n máa débẹ̀ wọ́n rí i pé mo ti bàjẹ́ ńbẹ̀ tẹ́lẹ̀ èmi ti máa ń bàjẹ́ níbì kan kó tó di pé ìwúlẹ̀ gbìyànjú àti bà mí jẹ́ wọ́n like èdèdèrè eléyìí gidi kan lágídí gbà ó fẹ́ bà mí jẹ́ níbì kan tásìrì rẹ̀ tú sí mi lọ́wọ́ lẹ́nu jẹ́ mẹ́ta ìpò ọkọ̀ mọ́gẹ́mi ti bàjẹ́ ńbẹ̀ tẹ́lẹ̀ èmi máa ń bàjẹ́ kiri kò sí dẹ́sẹ̀ èmi wà lórí ẹsẹ̀ mi ni tí n bá wà níbì kan tí mo bá lọ tí n bá fi rí mbẹ̀ máa kó mbẹ̀ ni kò sí dẹ́ máa ṣe sí àbẹ́ ya wèrè ni àbẹ́ wá ya wèrè níbí àbẹ́ wá ya wèrè bí so
ọmọ Suna àbí kí ló ń jẹ́ ọ̀gbẹ́ni in tó jẹ ló ń wá ká and then stand on your ground stand on your feet jẹ́ ká yóò mọ̀ pé in tó jẹ ló ń wá ká kiri jẹ́ kí wọ́n mọ̀ pé in tó jẹ ló ń wá ká stop fooling yourself around stop doing like mumu stop being like didirin kò yẹ mọ̀ ṣe bí ọ̀dẹ̀ káàkiri ìwọ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí ẹni tó jù lọ gan òun pè ń bàbá nítorí in tó jẹ lọ́wọ́ ẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé òun rí in tó jẹ yẹn tó bá jẹ́ pé òun rí in tó jẹ tó fi ń pè ń bàbá yẹn tó ń rí lọ́wọ́ ẹ̀ ìbá tiẹ̀ tún dà wọ́n á mú ẹ̀ wọ́n á rí ẹ̀ wọ́n á mú ẹ̀ bí ẹrú wọ́n mú ẹ̀ bí ìwọ̀fà wọ́n bẹ̀rù pé ẹnìkan ní kinní kan ti ń sà sẹ́nìkan tí ń jẹ́yàn ọ̀dẹ̀dùn arinlẹ̀ dey play kí wọ́n sà fún Elon Musk tó fi di nítorí lónìí ó lóun bẹ̀rù pé ẹnìkan ní nǹkan kan tí ó sà sẹ́nìkan tí ó fi dẹ̀dùn arinlẹ̀ kí wọ́n sà sí Elon Musk tó fi di nítorí lónìí yẹn so Ọlọ́run ló ní gbogbo àkóso tí ó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́ torí àwa kì í fọ́ lápá bí lẹ́yìn iṣu ẹ̀jẹ̀ ó fò ní so you just need to stand your ground ọ̀gbẹ́ni stand your ground kọ́mẹ́dì rẹ o ti ń ṣe ti pẹ́ ṣé kọ́mẹ́dì rẹ ò pé ọmọ ni bí o bá pé rẹ then ṣe fídíò kó tọrọ owó online now drop account number rẹ ká yọbọ dáwó sí ojú tí kúkú máa ń tì náà nìyẹn kì í ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ tó máa bú mọ̀kù ń ṣe kì í ṣe pé kì í wù yín ṣùgbọ́n ẹ máa ń bẹ̀rù backlash bẹ̀ pé kí làwọn èèyàn fẹ́ wí kí làwọn èèyàn fẹ́ sọ kí ló kàn mí pẹ̀lú táwọn èèyàn fẹ́ wí sáwọn èèyàn mátà ni sáwọn èèyàn mátà ni èwo ló mátà ní àwọn tó ń wò mí yìí kí ló kàn mí pẹ̀lú tí wọ́n fẹ́ wí máa bú mọ̀kù drop account number kò tiẹ̀ lójú ti ẹnìkan tiẹ̀ pè mí ó ní ojú gbà àwọn tì fún mi ojú mọ̀ wọ̀ ọ́ tì ní o ó mọ̀ wù ọ́ kójú ó mọ̀ tì ọ́ ni o màmá mi wàhálà wo àti àwọn ẹbí ẹ̀ màdẹ̀ nìyẹn o so pápápá tójú bá ti tiẹ̀ tán ó yá gbàlẹ́ yín lọ lápá bí àwa kì í tijú níta àbá fẹ́ làwa fẹ́ ibi àbá fẹ́ dúró sí la fẹ́ dúró sí àwọn kò má tà ń tẹ́ ẹ fẹ́ wí ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe bíùsì so what is the point in thinking of what people will say ọ̀rọ̀ kan tí ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tá a ní lágbàáyé sọ ó ní if you start reacting to what people will say emotionally you will suffer till you live this life. If you start reacting emotionally to what people will say or what people will think about you, you will suffer till you leave this earth. Tó bá jẹ́ pé tí àwọn èèyàn máa wí táwọn èèyàn máa sọ, òun ni ó máa ń jẹ́ top priority concern tiẹ̀. Tó jẹ́ pé in anything tó bá máa ṣe, wà kọ́kọ́ put people into consideration pé kí làwọn èèyàn fẹ́ wí, kí làwọn èèyàn fẹ́ sọ. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń gbégbèsè ayé tiẹ̀ nìyẹn, wà á suffer táyé òfin tán ni. I don't care what people will say. Who are the people by the way and by the bush? Wọ́n ní sóríire. Who are the people by the way and by the bush? People ò ní soríire, wọ́n ní kájọ́re, wọ́n fọjọ́ lọ́jọ́ lọ ni, wọ́n ní jèrè ọmọ. Èmi kà. Who are the people? Ta ni people? Mi mọ̀ táwọn èèyàn máa wí, mi mọ̀ táwọn èèyàn máa sọ. At the end of the day, nígbà tó ló wà nínú ìpòrúru ọkàn ìṣòro inú ayé, kí ló dé tí people yẹn ò wá wá? Kí ló dé tí wọ́n wá wá? Kí wọ́n wá ṣé báyìí àwọn people tó ń sá pé o fẹ́ yín tí wọ́n á wí o fẹ́ jẹ́ kí wọ́n sọ tí ọ̀dà ń parẹ́ ṣé báyìí náà ni ẹ ti bẹ̀rẹ̀ sí ní dá ọ lẹ́bi látànà báyìí sìn wọn ò tiẹ̀ farabalẹ̀ wo fídíò yẹn wọn ò farabalẹ̀ gbọ́ tẹnu ẹ bóyá o jàre àbó o jẹ̀bi wọ́n bẹ̀rẹ̀ sí ní dá ẹ lẹ́bi because apá ibi tó o ti ń bá wọn fà àwọn favourite tí wọn ló pọ̀ ń bẹ̀ but àwa táwa jẹ́ aláròjinlẹ̀ àwọn ọmọ kò jẹ̀bi kò lè sí ẹ̀kẹ́ anybody máa ṣe people cannot block us ẹ lè block tiwa because ibi tẹ́ ẹ ti fẹ́ ba èmi jẹ́ èmi ti bàjẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ ó máa yà yín lẹ́nu á disappoint yín ẹ máa wà disappointed at some point tẹ́ bá rí pé ibi tá a ti ẹ̀ ti ní ká ba wèrè jẹ́ gan kò dáa níbẹ̀ náà. ó ní ètò kan tá a máa lọ rè séńgbà kan pọ́n fún àbọ̀pọ̀n wèrè kan ní jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo gbọ́ pé ọmọ rédíò ti pè wọ́n ń bẹ̀ pé ẹ má pè sí mọ́ kó sì tó pè wọ́n kọ̀mọ́ kémi ti bàjẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ èmi ti bójú wọn jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ so you don't need to ó máa wà disappointed tó o bá ń gbìyànjú àti bà mí jẹ́ níbì kan mo ti bára mi jẹ́ níbẹ̀ already so èmi ti bójú wọn jẹ́ níbẹ̀ tẹ́lẹ̀ so kò dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe sí they can do nothing absolutely nothing about me kò sí tí wọ́n ṣe sí wọ́n block ẹ níbì kan wọ́n block ẹ níbì kan torí pé o depend life ẹ lórí tí o gbà lọ́wọ́ ẹnìkan àtẹlòmíì ni I rather come online and post my account number anybody ó sunkúnsunkún wọ́n dalẹ̀ náà ni màá tuntun post ẹ lọ béèrè gbogbo apá bí tí wọ́n ti ń tàgì bí tẹ́bìlì pé àwọn ń ṣe mú mi àwọn abúmọ̀kù ń tọrọ owó lọ́la gbogbo bẹ́ẹ̀ náà mo tún post account number sí kò sí ní tẹ́ ṣe sí náà yóò máa dùn yín náà ní the fact pé wọ́n ń dùn yín yẹn ló múnú tèmi dùn ẹ lè ní nǹkan kan tẹ́ ẹ máa ṣe sí there's nothing you guys can do about it absolutely nothing so new thing ni àwọn èèyàn learn online sìn ẹ máa ní láti learn new thing you gonna learn and you learn in the hard way so owó yẹn jẹ́ nìyẹn ọmọ Suna àbí kí ló ń jẹ́ stand up like a man kó o dẹ̀ dání ara ẹ̀ rìn kọ́rọ̀ lè dá ṣaka lẹ́nu ẹ̀ kó o lè sọ tó bá wù ẹ́ anytime tó bá wù ẹ́ láti sọ dá ìyìn ara rẹ̀ rìn yéé ṣe bọ̀yìbọ̀yì káàkiri and once again o ò nífẹ̀ẹ́ anybody in tó jẹ ló ń wá káàkiri which is not bad kò sí ní tó burú nu kéèyàn ọmọ wa tí ó jẹ káàkiri but let your intention be known from the onset aláìmọ̀ wá sọ́dọ̀ yín o nǹkan méjì tí mo bá wá rè o bóyá mo lè máa bá yín rò tí ògo òfin lè máa ran náà ògo lọ́wọ́
and at the same time bá a bá rí àwọn àtẹnu kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a tún lè máa fi gáìdì ìyẹn náà ó tún lọ. a ní mo sọ fún yín pé kò sí ọjọ́ tí bàbá ọlọ́pọ̀ èèyàn pè mí wá sílé wọn kéèdì nǹkan kan 150k tí bàbá yẹn máa ń fún mi kò kí ń dín nǹkan kan ní 150k ebi ọlọ́pọ̀ èèyàn máa ń fún mi lówó ṣé bẹ́ẹ̀ mi ni mo join APC lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo dẹ̀ mọ̀ wípé èèyàn gọ́vnà ni bàbá ọlọ́pọ̀ èèyàn bàbá yẹn ò dẹ̀ bínú gbẹ́ ń sọ̀rọ̀ mi fún bàbá ní ẹ̀ ọmọ kékeré ni ṣé kò ní jẹun ṣé ọmọ yẹn ò ní live life ẹ̀ ní ọmọ kékeré ni àwọn ọmọ yìí ṣe ń gbìyànjú àti grow ni ní tí wọ́n ń pè lágbára tó ní làákàyè nìyẹn kò ń ṣe àwọn èdè míì tán máa kàn fẹ́ jẹ́ kí ilé ayé wà stand still in the name of loyalty so ìwọ náà ti lẹ́ẹ̀ nìyẹn o ọmọ súnà o ti lẹ́ẹ̀ nìyẹn irun mú ẹbí kankan fọ bọ́bọ́ sí ẹ̀yẹ pé inú mi dùn sí ń tọ́sẹ̀lẹ̀ sí ẹ inú mi dùn because wọn náà o kì í ṣèyàn gidi lórí ọ̀rọ̀ tèmi èyí tí ẹ ṣèyàn dáadáa a ní gbogbo ìgbà lọ́mọ ìmọ̀ gbogbo ń tọ́ bá ti against mi báyìí ibẹ̀ lẹ́ẹ̀tì kọ́kọ́ bá tí ó ṣe tẹrun mú tààrẹ ọlọ́run ti wá mú ọ náà báyìí orí mi ti mú ọ sọ́ra tán lọ́wọ́ ẹ̀yìn alára wa kọ̀jẹ́ bó ti jẹ́ kọ̀jẹ́ bó ti lóun ó jẹ oje ẹkú dédé àsìkò ẹ̀yìn alára wa Wálé Aburúmọ̀kù ló kọ mi mo fẹ́ sọ̀rọ̀ nípa the word loyalty àkọ́kọ́ náà kí n tó wá bẹ̀rẹ̀ mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín ǹjẹ́ ẹ ti ever bira yín rí nínú ìgbésí ayé wípé kí ló dé tí ó jẹ́ wípé olówó nìkan ní máa complain nípa loyalty kí ló dé tó jẹ́ pé olówó nìkan ní máa complain nípa pé lágbájá ò lóyà sí mi lágbájá ò lóyà sí mi lágbájá disloyà tẹ̀mẹ̀dó disloyà kí ló dé tó jẹ́ pé ẹ̀ tí ìfìgbà kankan gbọ́ rí nínú ìgbésí ayé kí tálíkà ò ever complain nípa disloyalty ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín àkọ́kọ́ ṣe rí that word loyalty is a modern way of slavery o òótọ́ ọbẹ̀ nìyẹn and then reason tó fi wá jẹ́ wípé olówó nìkan ní máa complain nípa ẹ̀ ní wípé rich people in their original form they are users reason tó fi jẹ́ wípé olówó nìkan ní máa complain nípa disloyalty ni wípé rich people in their original form they are users because naturally olówó believe wípé tálíkà gbọ́dọ̀ regard òun ti di ẹni àpọ́nlé kí náà ń pè lẹ́ni àpọ́nlé láwùjọ ẹni tó lówó lọ́wọ́ so ó believe pé òun jẹ́ everybody ní àpọ́nlé everybody yẹn kì í ṣe àwọn olówó ẹgbẹ́ tiẹ̀ o láàrin àwọn mẹ̀kúnnù náà ni o kí ló dé tí olówó kò lè complain nípa disloyalty látọ̀dọ̀ ọmọ olówó ẹgbẹ́ àbí látọ̀dọ̀ olówó ẹgbẹ́ kí ló dé tó jẹ́ wípé látọ̀dọ̀ tálíkà ni ẹ ti máa ń retí almost everything. Now let me tell you ẹ kì í expatiate in tí that word loyalty means sí olówó òun ní ìṣẹ́rú lábẹ́ wọn o and that is just the fact. ẹ jẹ́ ká ṣe báyìí. There was a time I got a call from a man in Ibadan here. He's a rich man. I won't mention him. Ó wá pè mí, mo lọ sí ọ́fíìsì wọn and he was like, I got there, see a lot of cars. Wọ́n kọ́kọ́ mú mi tọ́ gbogbo building wọn. Wọ́n mú mi, ọmọ mi báwo ni ṣó wà? Ṣàlàáfíà ni? Ọmọ mi tọ́ gbogbo building wọn. Èmi ni mo ní bí, ọmọ mi wọ́n fi gbogbo mọ́tò wọn hàn mí. Ìgbà kan, ó mọ̀ pé gbogbo orú nǹkan bẹ́yẹn èmi o. Bẹ́ẹ̀ mú mi déwájú Tinubu, èmi ó béèrè owó iṣẹ́ tèmi bá fẹ́ ṣe ń bẹ̀ ni. Tinubu ò bá ní fèmí lówó iṣẹ́ tí mo fẹ́ ṣe fún. Máa bá tèmi lọ, máa kiri sọ́wọ́ wájú ni. Mi ì mọ̀ ń pa ẹ̀. Mo lè máa hype kánsẹ́lọ̀ báyìí kánsẹ́lọ̀ tó bá ń tẹ̀wó tí máa hype ẹ̀ tí máa dẹ́rì president tí máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ lápá bí so gbogbo mọ́tò tó ń fi hàn mí yẹn èmi ò rí bí nǹkan kan na your own car na wetin concern you asking me to come to your office and start showing me cars showing me your buildings and every other thing so now it started with ẹ bá mi send àwọn kíní yẹn sí so mo feel pé máa yẹn fẹ́ lọ sí senate ni so they start sending some flyers to me and everything ọmọ mi lọ máa post àwọn kíní yẹn lọ́nà ṣó ti yẹ kíní kan I said yes sir I charge 350,000 naira per post and he was like ojú ẹ̀ change immediately kò mọ̀ pé mo lè nírú mind yẹn láti lè charge òun despite showing me everything he has and all that and he was like what do you mean ìwọ mi má bàjẹ́ kẹ̀ ṣé o mọ adúrú oore tó lè ti ọwọ́ mi jáde wá sí ọ̀dọ̀ ẹni mo ní no owó iṣẹ́ tí ẹ̀yin fẹ́ gbé fún mi yẹn òun gẹ́gẹ́ ní oore tó lè wá látọ̀dọ̀ yín because ṣẹ́rí the same oore yìí náà ni mo ti fi ń tọ́jú ara mi for years owó iṣẹ́ tí mo ń bá àwọn èèyàn ṣe òun náà ni mo fi ń tọ́jú òun ní the first oore the first paramount oore tí mo lè rí gbà lọ́wọ́ ẹnikẹ́ni òun ni pé kẹ́ ẹ gbéṣẹ́ fún mi kẹ́ ẹ dẹ̀ fún mi lówó so the other every other oore pé mo lè sọ ẹ́ di lówó ṣé o máa dúró nǹkan tí mo lè ṣe fún ẹ mo gbé mọ́tò fẹ́ nìkan last week mo kọ́lé fẹ́ nìkan ní last week I don't really care. He said boy yìí ò lè lóye àjàre ẹ sílẹ̀kùn kó máa bá tiẹ̀ lọ mo ní no ẹ ní láti ṣẹ̀ṣẹ̀ bọ́ńdù mi jáde I work out myself. Why are you looking for loyalty if you are not looking for slavery were? Why are you looking for loyalty? See gbogbo ìgbà tó fi ń pè mí pé kí n wá sọ́fíìsì òun yẹn gbogbo ìgbà tó fi ń fi mọ́tò hàn mí yẹn tó bá yẹ pé tálíkà ló fẹ́ gbéṣẹ́ fún mi poor people mẹ̀kúnnù bí ẹgbẹ́ mi wọ́n ń gbé advert fún mi dáadáa wọn ń rojọ́ jù ẹ ló fọ́ ní tìǹkà mo fẹ́ gbé advert fún yín o èló lẹ máa gbà iye báyìí ni màá gbà o tó bá lè san tí ò bá lè san máa lọ tálíkà ò kì í rojọ́ pọ̀ jù ṣe ní àwọn olówó wèrè yìí náà ni wọ́n wá gba bí loyalty wọlé imagine him ó fẹ́ gbéṣẹ́ fún mi
and he was now complaining about say ọmọ yìí ò lè lóyà wọ́n ti sọ̀rọ̀ ẹ̀. kí ni ọ̀rọ̀ disloyalty ní í ṣe pẹ̀lú pé o fẹ́ gbéṣẹ́ fún mi mo sọ pé iye báyìí ni màá gbà. So because o ti ń pè mí lọ́mọ ẹ̀ ń sìn o ti ń sọ pé feel free o anytime tó bá ti wà less busy o lè máa wá bí o. So ìyẹn ni kí èmi fi dí owó iṣẹ́ tí ẹ̀wọ̀n fẹ́ gbé fún mi. So that is why you see people coming online every time tó máa complain nípa olówó, because tí wọ́n bá ti rí olówó wọ́n believe pé olówó yẹn ló máa sọ àwọn di nǹkan táwọn fẹ́ dà láyé. Rich people don't turn anybody to anything. Ọlọ́run ló ń sọ yẹn di nǹkan. And as a matter of fact, rich people will not even want you to be rich because ààyè tó wà lókè yẹn wọ́n mọ̀ wípé tí gbogbo èèyàn bá ti wà ń bẹ̀ ipò wíwà lókè tàwọn ó máa di dájá tẹran ó máa liquidate ó máa di yẹpẹrẹ. Ṣé ọmọ Ṣèyí Tinubu ṣó lè pọn Dangote lé ní despite all the billions? Kò lè pọn léde, only regard you can give him his daddy and all that. Lẹ́yìn yẹn tí irú ẹ tó bá sùn tó bá jí tó bá miss call Dangote bíi méje, tí Ṣèyí Tinubu bá sùn tó bá jí tó bá miss call Dangote bíi méje, it's just a normal miss call lọ́dọ̀ Ṣèyí Tinubu. Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ almighty miss call ni o. O lè tún torí ẹ̀ kọ́kọ́ lọ give testimony. So reason yẹn tó lówó òfin ní fẹ́ jẹ́ kó lówó because wọ́n fẹ́ lose regard, the almighty regard tí wọ́n ní lójú mẹ̀kúnnù. Wọ́n fẹ́ lose ẹ̀. Ìdí tí olówó fi níyì náà ni wípé tálíkà pọ̀. Tí tálíkà ò bá ti sí rẹpẹtẹ mọ́, ipò wíwà lókè yẹn ti di tajà tẹran, ó ti di pọ̀ntọ̀, ó ti wà liquidated. So he was like, ṣé o máa dúró oore tó lè wá látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹni mo ní the only oore tèmi mọ̀ òun ni pé ẹ patronize mi, ẹ gbéṣẹ́ fún mi, mo ṣiṣẹ́ yín ẹ̀dẹ̀ fún mi lówó. Oore ẹyọ kan tí mo mọ̀ nìyẹn. Every other oore tèmi ò fọkàn sí ni. Ó ní bọ́ọ̀ yìí ò lè lóyà ẹ lè jáde. Mo ní ẹ ní láti lé mi jáde. Èmi mo fẹ́ ṣe ara mi rìn wọlé fúnra mi. Èmi náà ni màá jáde with my head up. Ó lè jáde pẹ̀lú ṣódà mi tó gan pa sókè yanyan. So why is he complaining about disloyalty? Ọjọ́ wo la mọ́ra? Àmọ́ra à ń sọ̀rọ̀ sí kò ju ọjọ́ méjì lọ. O ti ń complain about disloyalty. So the only cherry ojú tí olówó fi ń wo that word loyalty ó yàtọ̀ sí etí tí ẹ̀yin fi ń gbọ́ o. Ìtumọ̀ loyalty lọ́dọ̀ olówó ni pé bó ṣe pè mí yẹn tó fi ilé ẹ̀ hàn mí tó fi gbogbo nǹkan hàn mí yẹn tó ní kí wọ́n send àwọn flyers ẹ̀ sí mi pé kí n lọ máa post ẹ̀ náà kémi náà ó lọ máa post ẹ̀ láì béèrè owó. In tó lówó ń pè ní loyalty nìyẹn, buying things for free, like taking services for free, rendering service to them for free. In lolówó mọ̀ sí loyalty. So ìwọ ló máa ní láti jára ẹ. Don't high rate ẹnìkan, má overrate anybody can come to you. Tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ ṣẹ́ẹ̀tì ẹni wọ́n bá wá, bàbá mi charge anybody chargeable. Gbogbo ọjọ́ tó fi ń bá mi sọ̀rọ̀ tó fi ń fi mọ́tò ẹ̀mí ló fi ń fi nǹkan kan hàn mí yẹn. Tálíkà àti bá mi sọ tó fẹ́ bá mi sọ pàápàá funny thing mo fẹ́ gbéṣẹ́ fún yín ní o, àgbo ni mò ń ta o. Iye báyìí ni mo ní o. Èmi á dẹ̀ sọ pé iye báyìí ni mo fẹ́ gbà. Tọ́rọ̀ wa bá wọ̀, màá ṣe. Tí ò bá wọ̀, yóò mọ̀ bá tiẹ̀ lọ. And most of the time tálíkà ò kì í rojọ́ pọ̀ jù. So gbogbo tó fi ń ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kí n wá tó fi ń fi lé ẹ̀mí tó fi mọ́tò hàn mí yẹn ó ń kàjó mi ni so that màá lè fọ́ wípé dáàdì ìdẹ́ lè ṣe mí lóore o, dáàdì ìdẹ́ lè sọ mí dolówó. Ọlọ́run ló ń sọ yẹn di gbogbo yẹn. Wàá kàn mọ́ ṣiṣẹ́ ọ̀fẹ́ kiri ni. So loyalty to rich people is a modern way of slavery. A modern way of slavery. Ìlànà ìmúnisìn ní ọ̀nà tìgbàlódé òun ni dáwọ́ loyalty lọ́dọ̀ àwọn olówó. Ẹni tó bá ń ṣiṣẹ́ fún wọn, iṣẹ́ tí ó jẹ́ wípé wọ́n lè ṣe níta tí wọ́n ó fowó ṣe, tí wọ́n bá choose láti máa bá wọn ṣe lọ́fẹ̀ẹ́ torí pé wọ́n lówó lọ́wọ́. Olóyà nìyẹn, you are a loyal boy. Loyal boy, loyal. So you are a loyal boy to them. But ìwọ tó bá insist lórí wípé ìwọ fẹ́ gbowó tiẹ̀ tó jẹ́ sanjú ko, ọmọ yẹn nonsense, ọmọ yẹn lé sọ́wọ́ wájú. And then kò dẹ̀ ní ti pé kẹ́sẹ̀ léwọ́ náà sọ́wọ́ wájú, tètè bọ́ta, tètè bọ́ síta. So that ẹni láti ṣẹ́rí these days a ní láti jókòó káṣípayá ọkàn wa káwárò làákàyè pé bó ni àwọn ọ̀rọ̀ yìí ṣe rí. And then there's one thing about poor people ni wípé you have nowhere to run to than your source of income. Ibi tí o ti ń ṣiṣẹ́ tó o ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ yẹn, ibẹ̀ náà ni ibi ìsádi rẹ. You have no any other place to run to. So don't allow anybody to use you for free all in the name of loyalty. Olóyà sí mi kò sí gbàkúgbà tí n bá pè báyìí tí kì í dá mi lóhùn. Commonsensically ẹni tí ẹmọ gbọ́n ti fi ẹnu ara rẹ̀ sọ o, ẹni tí ó jẹ́ pé kò sí ìgbàkúgbà tó o bá pè tí kì í dá ọ lóhùn, ǹjọ́ yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ kó o tó fún lówó. You have money for crying out loud. At the end of the day wọ́n á ní sáwọn ẹ̀jẹ̀ ẹ lówó ni. But wọ́n ti gbàgbé tí wọ́n ń pè ní service. Èèyàn ń wá sílé yín, ó máa ń tún generator ṣe. Mechanic generator ni ó máa ń tún generator ṣe. On a normal day tí òun ò bá sí ńbẹ̀, ẹ máa ní láti pe ẹlòmíì tó ń tún generator ṣe kó wá bá yín, tẹ́ máa sanwó fún kó wá bá yín tún generator yín ṣe ni. But he has been doing it free. Ẹ kàn sanwó ọ̀kadà ẹ̀ àwa àtúnṣe. The fact is pé ó wà on standby. Commonsensically ṣì kò yẹ kẹ́. So that is why I keep telling my poor ọmọ mẹ̀kúnnù people, jára ẹ. There is nothing like loyalty. That word loyalty is a modern way of slavery. Tó bá dẹ̀ wẹ̀ kó sunlé.
tó bá dẹ̀ wẹ̀ kó sùn lé kó máa retí pé bóyá ẹnìkan ń bọ̀ ṣé ẹni tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín ló fi jẹ́ pé at the end of the day after 35 years ẹlòmíì á ti dàgbà wá padà wá wípé lágbájá báyìí lómi lágbájá báyìí lo àsìkò mi ara yìí ò ní nǹkan kan tán lè ṣe sí ìwọ náà tún máa blame wípé ṣé ó sun ẹ mọ́lé ọ̀dọ̀ ẹ̀ àbí ńgbà tó o ti rí pé o rí nǹkan wá lọ́dọ̀ ẹ̀ o lè tètè kú o. These people wọ́n máa ń rò wípé bóyá tí n bá sin dádì to some extent bóyá wọ́n á ṣàánú mi kò yẹ why do you have to keep doing that when you can actually render your service get paid and leave the scene immediately. And as a poor person kò síbi tí o fẹ́ sá lọ ju ibi tí o ti ń ṣiṣẹ́ ọwọ́ rẹ lọ ibi tó ń hẹ̀n ẹ lówó ibẹ̀ ni ibi ìsádi rẹ. I have been on round table with people of timber and calibers. People tó jẹ́ pé tí n bá ń dákọ̀ ẹ mọ̀ wọ́n dáadáa. In tí èmi máa ń pariwo ń bẹ̀ ni wípé I must get paid for my service. I must get paid for my service. Kìnìún inú aginjù ni mí. Ìwé kan tí àwọn èèyàn máa ń kà sọ wípé ọmọ kìnìún ṣaláìní ebi a sì máa pa wọ́n. Ọmọ kìnìún ṣaláìní kìí ṣe kìnìún inú zoo o. Kìí ṣe kìnìún tí ń ṣe lọ́jọ́ síbì kan tó ti mọ̀ ìgbà tí wọ́n gbóúnjẹ àárọ̀ wá gbé tọ̀sán wá gbé talẹ́ wá o. Ọmọ kìnìún inú igbó ṣaláìní ebi ń pa àwọn ọmọ ẹ̀ náà. So kìnìún tó ti go like 4-5 days láì rí nǹkan kan jẹ òun yẹ yín fi ọ̀rọ̀ loyalty lọ. Kìnìún tó ti go like 4-5-6-7 days láì rí nǹkan kan fi ba ẹnu lẹ́yìn fi ọ̀rọ̀ loyalty lọ. We are built for survival and not all these useless talks of loyalty and every other useless things tí ẹ fi ń di àwọn èèyàn mọ́lẹ̀ káàkiri. So o ní láti jára ẹ ọmọ mẹ̀kúnnù. The word loyalty bó ṣe ń sàǹdì létí tálíkà ojú bẹ́ẹ̀ kọ́ lolówó fi rí o. Kó o máa rẹ́ndà sáfíìsì lọ́fẹ̀ẹ́ òun ni túmọ̀ loyalty lọ́dọ̀ olówó. Ó gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ mo mọ ẹnìkan dòní ó sì máa tún fi owó ara rẹ̀ á fi wọ mọ́tò tàbí kó fi gbọ́kadà láti ilé ọ̀dọ̀ tiẹ̀ á fi gbé ọ̀kadà lọ sínú Olúyọ̀lé lọ́dọ̀ bàbá tí ń ṣe lóyá sí lọ́dọ̀ yóò lọ bá wọn tún mọ́tò wọn ṣe mẹkáníìkì lẹ́ni yẹn yóò padà kúrò ńbẹ̀ tàbí gbàgbé lọ bá wọn jọ ọ́ìlì gbàgbé lọ bá wọn ṣe gbá yóò wà tó wá padà kúrò ńbẹ̀ most times yóò lè mọ́ ní owó lọ́wọ́ tó jẹ́ pé kò ní bá dájì lé wọn kàn pé kó lọ ṣe ni wọn ò dẹ̀ ní find their deep fit ní ìròrí tí wọ́n yí pé ó yẹ kí n send owó sọmọ yà at least kó fi mọ́tò padà sílé ọmọ yẹn á tún wá ní láti fẹsẹ̀ rìn ọmọ gẹ́ kó àgbàlagbà lẹ́ni tí mò ń wí yẹn tó ti níyàwó tó ti lọ́mọ but ó létí tó máa ń dè yín mọ́lẹ̀ sọ́dọ̀ àwọn people yìí ní wípé wọ́n lówó lọ́wọ́ náà at least wọ́n lè ṣàánú mi níjọ́ kan ìyàtọ̀ ń bẹ nínú ẹni tó lówó lọ́wọ́ àtẹni tí ó ṣetán àti fún ọ nínú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ and at the end of the day wọ́n á sọ pé àwọn ò jẹ ẹ́ lówó ni wọ́n á ní sáwọn jẹ ẹ́ lówó kankan só pààyàn fáwọn ni wọ́n dẹ̀ ti wá gbàgbé wípé ó ti render service o ẹ wo ẹni tó ń lọ jo ọ́ìlì tó ń bá wọn sáfìsì mọ́tò lọ́fẹ̀ẹ́ kò ní gbowó but based on pé wọ́n ti mú bí ọmọ dádì kíní kan dádì yóò gbọ́kadà lọ lórí ọwọ́ tara tiẹ̀ yóò padà dé yóò ṣe gbá yóò ṣàwọ́. This guy told me he has never received 100,000 from this person ever in life. Then why are you still there? Ó ní òun rò pé bóyá lọ́jọ́ kan wọ́n lè ṣí ìwé ìrántí kan òun. Why do you need to start like why do you need to keep enslaving yourself over what is not? Ṣé wọ́n rò pé bóyá owó yẹn ìwọ ò lè make ẹ̀ lórí ọwọ́ tara ti ẹni? You can actually do that yourself. So the word loyalty bí ó ṣe máa ń dún létí ẹ̀yin ọmọ tálíkà bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lójú olówó. Ìtumọ̀ loyalty lójú olówó ọ̀tọ̀. In tó gbọ́dọ̀ ṣe láti lóyà sí olówó ọ̀tọ̀ ni ṣùgbọ́n bó ṣe ń dún létí ẹ̀yin ọmọ tálíkà ọ̀tọ̀ náà ni o. So mo dẹ̀ fẹ́ kó o rántí wípé kìnìún aginjù ní ọ́ tí o bá wá tí o jẹ lọ fúnra rẹ̀ o ní jẹun o 4-5-6 days 7 days nígbà míì ẹlòmíì tí ó jẹ òṣù ọ̀fun kìnìún inú igbó orí tí ó jẹ àfitọ́lọ́mbà tó pé orí yóò dẹ̀ hustle kó tó rí ni despite God backing ó tún máa hustle kó tó rí ni. So why do you need to fi ra rẹ sí abẹ́ ìgbèkùn ìṣẹ́rú ìgbàlódé all in the name of loyalty? Kí wọ́n lè mọ̀ pé mo loyal. If you are in a place and you are not getting what you want for yourself, then leave. Nobody is forcing you to be anywhere. Stop coming outside to come and cry foul pé wọ́n lò mí wọ́n ṣe gbà. Mo mọ̀ pé púpọ̀ àwọn ọ̀rọ̀ lílò yẹn I was used by lágbájá I was used by tẹ̀mẹ̀dù. Mo mọ̀ pé òótọ́ ni. Ta ló máa gbàgbọ́? Ta ló máa blame olówó fún tálíkà? Ta ló fẹ́ blame olówó fún tálíkà? Ta ló fẹ́ sọ wípé tí olówó ṣe ò dá? This guy mentioned something yesterday. He was actually referring to someone in Ibadan pé iná lè sòótọ́ àbí lè sòótọ́ nítorí pé lágbájájọ́ rẹ̀ ti ṣé kó má bàa bínú sí yín ni. What do you expect? Okay, kó sòótọ́ kí àárín òun àti olówó ẹgbẹ́ ti ẹ̀rọ bàjẹ́ nítorí ìwọ ọmọ tálíkà lásánlásán. You guys mean nothing to them. You guys mean nothing. Mean anything sí wọn. You mean literally nothing to them. You mean literally nothing to them. The only tools tí wọ́n ní láti fi lè di ẹnikẹ́ni tó bá jẹ́ tálíkà mọ́lẹ̀ òun náà ní that word loyalty.
That word loyalty náà ni. So you being labeled a disloyal person doesn't make you a bad person. Ẹni yẹn ò wúlò fún, òun ló fi ń pè ẹ́, òun ló fi ń sọ pé bóyá o disloyal àbí whatever. Something happened in Oyo State political circle of recent that has to do with me going from one place to the other and all that, blah, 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 blah. And I made my intention known. Baba, this is what I want anywhere I am. I want what I want. And this person was like, tí mi ò bá tiẹ̀ wá lówó, ṣé tí n bá tiẹ̀ wá lówó tí mo lè fún ẹ, ṣé ìjọmọlúàbí ò wá tó ni. Ìjọmọlúàbí doesn't pay bills, bàbá mi. It doesn't pay bills. Ìjọmọlúàbí ni a fi máa send owó sí ìyá tí ọkọ tiẹ̀ ti kú láti bí ọdún mọ́yàn, tá ń fi owó ránṣẹ́ sí lóṣooṣù. Ìjọmọlúàbí lòun fi ń jẹun. Kìnìún inú aginjù ni mí. Mò ń wá nǹkan tí máa jẹ ni. I was built for survival. To survive. Not for this shenanigans and all these useless talks here and there. Ọmọ tálíkà was built to survive. Ó ló fi jẹ́ pé lọ́pọ̀ ọgbà tí ẹ bá ń lébẹ̀lì àwọn ọmọ wa obìnrin ní olóṣó nkankan, èmi ò kí ń bá yín pè wọ́n bẹ́ẹ̀. Mi kì í bá yín pè wọ́n bẹ́ẹ̀. Ọmọ mi ìtẹ́ ẹyí tó ń gbèdì lọ níta yẹn. Torí most of the time lẹ́nu jẹ́ mẹ́ta yẹn á sọ pé to those girls now, ó wá dàbí ìgbà pé kí mo fẹ́ fira mi sí problem. Kì í ṣe pé ó dàbí ìgbà pé ó fẹ́ fira rẹ sí problem. Ó fẹ́ fira rẹ problem ni. Because àwọn ọmọ tẹ́ ẹ̀rí tẹ́ ń lọ yẹn, ẹ kàn ń fojú ọmọ kékeré wò wọ́n ni, ẹ kàn ń fojú ìdí àtọmú tó ń bẹ lára wọn wò wọ́n ni. Ẹlòmíì inú wọn ló ń gbọ́ bùkátà lé. Ẹlòmíì inú wọn nínú àwọn ọmọ tẹ́ ń wò yẹn ló ń tọ́jú àwọn àbúrò ẹ̀ mẹ́rin, ló ń fún ìyá tiẹ̀ lówó, ló ń tọ́jú, ló ń fún bàbá rẹ̀ lówó ńgbà míì gan náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá ẹlòmíì ti kú, bàbá ẹlòmíì ti dòkú ayé, bàbá ẹlòmíì ti rìn lọ. So what do you expect? Ṣé wọn ní survive ni? O lè máa wá true love kó wá dé pé àárín àwọn tálíkà ló wà lọ. How dare you? How dare you? You are looking for true love. O wá wá true love káàkiri gbogbo orílẹ̀-èdè ayé. Pàápàá jùlọ òun wà bọ̀ nínú Ìbàdàn. Ó lọ sí Sámọ́ndà, ó lọ nú Bódìjà, ó lọ nú Ẹlẹ́bú, ó lọ sí apá àbí tí sẹ́mẹ́ǹtì ti pé dunlẹ̀ nínú ìlú. Àánú rẹ̀ ìsàlẹ̀ fọkọ̀, òun rè dì kan, òun lọ gẹ́gẹ́, òun lójú odò ògùn páyé wá true love. Àwọn tẹ́bí ń pa. Àwọn tí ebi ń pa. So kí wọ́n fi ọ̀rọ̀ ń tọ́kàn wọ́n lẹ̀. Kí wọ́n fi ọ̀rọ̀ ń tọ́kàn wọ́n lẹ̀ torí tí stranger máa wí. Ṣé kó wá máa sọ́fà? Ṣé kí wá máa sọ́fà ni torí tẹ́ ẹ máa wí? Ṣé kí wá máa sọ́fà ni torí tẹ́ ẹ máa wí? Because of wetin stranger go talk kí Ayinde mi wá sí o. Stranger ò ní kájọ́ re, àṣẹ ẹ̀ ní kájọ́ re. Ṣé kó máa sọ́fà ni? Okay, kó máa sọ́fà nítorí pé tí o bá béèrè owó lọ́wọ́ ẹ, wàá pè láṣẹ́wó àbí wàá pè ní kinní kan, kó o lè pè ní good girl. So, kò fi ẹlẹ̀. See, people don't leave their top priority for whatever you believe in or anything. Kìnìún aginjù, òun ni ọmọ aláìní. Ọmọ tálíkà kìnìún aginjù ni wọ́n. Kìnìún aginjù lọmọ tálákà wọ́n ń wá tí wọ́n jẹ ni. Ṣé ẹ̀yin èèwò documentary ni? Kí n wo àwọn fọ́nrán àkàálẹ̀ tí wọ́n máa ṣe tí wọ́n fi máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí bí àwọn ẹranko ṣe máa hùwà sí nínú igbó ni. Kẹ́ wá lọ fi compare eléyìí tí àwọn ìhùwàsí àwọn ẹranko tí wọ́n ti ṣe lọ́jọ́ síbi kan nínú zoo. Ẹ lọ compare tí kìnìún bá rí kìnìún inú igbó tó bá kàn rí nǹkan kan tó ta fírí ó ti fò débẹ̀. Kì í ṣe wípé òun fúnra rẹ̀ kọ́ ló fò débẹ̀, ebi ló fò òun débẹ̀. Ó dàbí ẹni tí ewu ń lé ni. Nígbà míì ó lè fò high fence tàbí kó bẹ́lẹ̀ láti 5-story building. Nígbà tó bá bẹ́tẹ̀ ló máa tó mọ̀ ìgbésẹ̀ mi ni mo bẹ́ láti ibi tó báyìí. Ewu ló bẹ́ ọ, kì í ṣe wọ. Ewu ló lé ẹ nígbà yẹn tó fi bẹ́. So kìnìún anú aginjù tí ò rí tí ó jẹ for the past 7 days. Nǹkan kẹ́kọ̀ọ́ kọjá fírí. Ó fò gbogbo skills tí àwọn kìnìún yẹn fi máa ń fa ẹran ya. Kì í ṣe àwọn ni wọ́n ń fa ẹran tó kéré sí wọn ya. Ebi ló ń fa àwọn ẹran yẹn ya lórúkọ wọn. Ẹni tí ebi ti ń pa for the past 5 days tí ò rí nǹkan jẹ. So ó wá ní nǹkan kan tó kọjá. Wọ́n ní sẹ́rí, wọ́n ní tẹ́ bá rí bá skills tí lion yẹn fi fa ẹran yẹn ya. Òun kọ́ ló fa ẹran ya. Ebi ló fa ẹran yẹn ya. Ìṣọwọ́ tí lion nínú igbó fi lè fa ẹran ya. Ìṣọwọ́ yẹn kọ́ ni lion nínú zoo ṣe máa fa nǹkan ya. And then the word domestic animal ẹlòmíì ò mọ̀. Wọ́n believe pé bóyá tó bá ní pé difference between domestic animal and wild animals. Wọ́n á máa dárúkọ lion as wild animal. Wọ́n á máa dárúkọ àwọn ewúrẹ́ nkankan as domestic animal. Kò sí ẹranko téèyàn ò lè domesticate. Kò sí ẹranko tí èèyàn ò lè domesticate. Domestication means wípé ẹranko tí ó lè bá wa gbélé. Kí ni ò jẹ́ kí àwọn kìnìún ó lè bá wa gbélé lọ́pọ̀ ọgbà? Torí pé ebi ń pa wọ́n domesticate lion ní Dubai. Wọ́n wà láyọ̀nù kìnìún kankan wà ní sitting room wọn tí wọ́n jọ jókòó tí wọ́n jọ ń ṣe ilé ayé wọn bẹ́ẹ̀. Nítorí pé ebi ò pa ni, o lè expect. Ìwé kan tí ẹ máa kà pé ẹni ebi ń pa ò gbọ́ wàásù. Ẹni tí ebi ń pa kò gbọ́ wàásù, kí ló ń expect lọ́wọ́ ẹni tí ebi ń pa? Ẹni tí ebi ń pa lọ́wọ́.
so kàtàkàtà tí wọ́n wá ní láti sọ yẹn wọ́n ní Yorùbá ní ajá tó ti yó kó lè bá èyí tí òyò ṣeré èyí tí ebi ń pa lọ́wọ́ so kọ́ wá jókòó kọ́ wọn tẹ́tí sí nonsense tí wọ́n ní láti sọ in the name of loyalty àbí so ọ̀fẹ́ pè lẹ́ni time láti lè ránṣẹ́ nígbàkúgbà tó bá wù ọ́. I have a brother when I was the first person tó máa kọ́kọ́ gbà mí sílé brother yẹn ni nínú àdúgbò lónìí the brother is now making himself available for me anytime I need him. Kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀ torí pé I give him money every now and then he sees me. I give him money every now and then he sees me. There was a time tó declare fún mi tẹ́gbọ́n yẹn declare fún mi wípé mọ̀mọ́ bí mi léèrè wípé ibo ni mo wà mọ́ tó o bá ti need láti pè mí kàn sọ pé o fẹ́ rí mi ni. So téèyàn bá ń bá olówó téèyàn bá ń bá olówó rìn mí sí lówó but wọ́n ti ń rí ìwúlò wípé ok àwọn ń fi nǹkan tí àwọn ń ṣe lẹ̀ àwọn ń lọ bá wálé fún nǹkan kan àbí míì tó bá nílò àwọn fún ṣùgbọ́n nígbà táwọn bá máa padà dé àwọn ń rí èrèdí wípé àwọn lọ síbì kan based on bí àpò àwọn ṣe máa wú dé. Ìwúlò ọbẹ̀ gangan nìyẹn ìwúlò ọbẹ̀ nìyẹn. What is the point of pé mò ń bólówó rìn nígbà tí ó bá jẹ́ wípé inú owó àìní mi yẹn náà ni màá tún fi gbọ́kadà lọ síbi iṣẹ́ tó bá fẹ́ rán mi tí n bá tún dé náà màá kàn jíṣẹ́ fún tán náà ni yóò dẹ̀ sọ pé mo ṣe màá tún wáyé láti fẹsẹ̀ rìn padà sílé nígbà míì tí n bá lówó ọ̀kadà lọ́wọ́. There was a time my mom called me because mood lèmi fi máa ń gbé kọ́ńté mi mood mo fi máa ń ṣe gbogbo nǹkan. My mom called me 4 to 5 times mo ń gbó kọ́ ọ̀run ìrìn báyìí ní ìgbé and ọ̀rẹ́ mi was like kí lè rí tó gbé fóònù ẹ tó ń ring or anything. I said my mom ló ń pè and ẹ gbé náà mo ní mi sí mood láti rojọ́ kankan báyìí and later bàbá ọlọ́pọ̀ èèyàn called me and he was like ọmọ mi bó ní ibo ló wà. I said mo wà available sir. Kò ń ṣe pé torí pé mo loyalty kan náà ń pè yẹn mo mọ̀ tún mọ̀ wípé tọ́lọ́pọ̀ èèyàn if he called me and I went to his place kò dín nǹkan kan ní 150k. That is why I don't abuse the visitation. I don't just go to his place anyhow. But when he called me himself kò dín nǹkan kan 150k. There was a time tí mo wà ń bá kan nínú Ọ̀ṣun tó kun avenue ní Bódìjà mo ti wà ń bẹ̀ níbi ọwọ́ alẹ́ aago 8:30 nítorí pé mo ti gba gbogbo nǹkan sára in fact ọmọ òbò gan ti wà lójú ọ̀nà tó jẹ́ pé everything is set lálẹ́ ọjọ́ yẹn and baba called me ọmọ mi bó ló wà. I said I'm at your service sir and he said ìmọ̀ bóyá o lè dọ́dọ̀ mi lálẹ́ yìí mo lé available ọ̀kadà ó ní 2000 ọgbẹ́ni máa fún 5k ó ń fò lọ́bẹ̀ ni. Bá tí mo dé bẹ̀ yẹn alára wa 550,000 ni mo mú kúrò ń bẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ìdí tí mo fi mú owó tó bẹ́ẹ̀ kúrò ń bẹ̀ mi ní sọ̀rọ̀ yẹn fẹ́yìn. So why do I need to tell you wípé iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú bàbá ọlọ́pọ̀ èèyàn kìí ṣe loyalty. Iṣẹ́ pé n tí màá jẹ mò ń rí níbẹ̀ ni n tí mo fẹ́ jẹ mò ń rí níbẹ̀. So mo wípé reason pé tí mo bá rí kọ́ yìí wọ́n mọ̀ wípé nǹkan tó reasonable àtẹ̀yìn ẹ̀ yọ ìyẹn lásán tó láti stand by anybody forever. Ìyẹn lásán tó not by mọ́ rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ kàn máa promise wọn máa fọkàn wọn balẹ̀ lórí irọ́ ẹlòmíì ẹnu lásán yóò bẹ́ẹ̀ fi ya ìṣòro ẹ sí wẹ́wẹ́ báyìí yóò sì sọ di pẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ẹnu lásán ìṣòro yẹn sì wà ń bẹ̀ in actual sense. Ìṣòro yẹn wà ń bẹ̀ in actual sense. So ẹ lọ mọ bí wọ́n ṣe ń fún àwọn tó bá ń tẹ̀lé yín lówó kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ sọ wọ́n dolówó kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ sọ wọ́n dọlọ́rọ̀ but ẹ lọ mọ bí wọ́n ṣe ń fún wọn lówó ẹ máa fún àwọn tí wọ́n ń tẹ̀lé yín lówó when you call someone pé kó wá bá ẹ mọ bí wọ́n ṣe ń fún lówó mọ́tò kọ́ sì demand ẹ̀. Mi ò ever pè yẹn rí pé kó wá bá mi kí n má fún ó kéré tán nínú ìgbésí ayé tí n bá ní pé kó wá bá mi láti inú Ìbàdàn sí Ìbàdàn 10k lówó ẹ transport fare tó bá jẹ́ pé mi mo ní kó wá tínú mi bá dẹ̀ tún dùn jù mo tún lè sọ 25k. So people that knows me wọ́n mọ̀ dáadáa. So ẹ yé máa rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ all in the name of loyalty àbí useless whatever thought tẹ́ ń gbé sọ́kàn káàkiri. Ẹ yé máa rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ẹ yé máa lu àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ẹ nídìí wọn náà lẹ fi jẹ́ kí wọ́n súnmọ́ yín. Ẹ nídìí wọn ni tẹ́ ẹ bá nídìí wọn ẹ ní jẹ́ kí wọ́n súnmọ́ yín. Kò sẹ́ni tó lè súnmọ́ yẹn torí ẹ̀ mo fi máa ń wo ọ̀rọ̀ kan tí ìsì máa ń ṣe fọ́nrán olóbìnrin dé yìí Egúngún tó ṣe ń gbà kan tó pé I moved to people of value I removed myself from the former circle I was in and I moved to another circle. O lè move to another circle tí wọn ò bá fún ọ láàyè àti move close to them. You cannot move to another circle tí wọn ò bá fún ọ láǹfààní àti move close to them. So o lè báyàn ṣe láìṣe pé bóyá nìyẹn fún ẹ láǹfààní àti bóun ṣe. So for you to have allowed person láti bá yín ṣe ẹ̀yin náà mọ̀ tí ẹni yẹn fẹ́ offer ni ó lè mọ̀ lówó tó fẹ́ offer yín but ó ń offer àwọn services míì gbogbo àsìkò ẹ̀ tí ń fi ilẹ̀ sí fi mọ́ bá yín lọ gbá lọ àwo lọ kòkó bá a sásùn tó bá fi àsìkò ń ṣe nǹkan míì náà owó ni yóò mú wọlé fún ẹ gbàgbé ọ̀rọ̀ loyalty ẹ mọ̀ wà responsible ẹ mọ̀ fún àwọn tí bá ń ṣe dáadáa àwọn tí wọ́n bá ń serve yín one way or the other ẹ mọ̀ fún wọn ní nǹkan. Ẹgbàgbé ọ̀rọ̀ loyalty tẹ́ fi máa wọ̀nyẹn lẹ́rú káàkiri kọjá bó ti lóun ó jẹ òjàre ẹ̀yìn alára wa àbọ̀rọ̀ tó fọmọlúwàbí o.